Àdùnní àwọn Fọlákẹ́mi òkú ọdún òní òkú ayẹyẹ orí kádùn ọdún ayọ̀ ló sì máa ń ṣe. Àtinúkẹ́ Bello ojúgúnrégé arẹwà lóbìnrin òkú ọdún ọlá kú ọdún owó ọmọọmọ kú ọdún dẹ̀ra. Àdùnní o ẹbí wọ̀ lọ máa ń lé lẹ́rìn ọmọ àbòrùlé gànkú ni wọ́n korí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ọ̀yọ́ fútarí àlẹ́yìn Ọ̀yọ́ bẹ́rin tí yọ ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbẹ̀dẹ òde ọmọ atapẹ́tẹ́ inú omi. Àdùnní adé o odò sànyà tó ríhun ẹbí gegele ni sànyà òsì dé mi ní bàràdì omi kọ́nsínkọ́nsín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lọ́nà gbòólé bàbá tó bí ọlọ́mọ ọ̀kan ṣe mí pẹ̀lẹ́ ọ̀kan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìkejì ń ṣe mí ó ní mọ́ rọra kí n mọ́ rọra ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀ ó nígbà tí mọ̀nà kí mo wá ṣe nígbà ọmọ rẹ̀ lẹ́ ọmọ atapẹ́tẹ́ wọnú omi. Òkú ọdún alápò ọdún owó o Àfọlákẹ́mi ọ̀rẹ́ rẹ̀ Flaky òun ló pè mọ́ pé ọ bí ológun ẹrú ó ní kí ọ bí ọlọ́gbọ́n abàjà ó ní bó ti sọdún èyí bó ṣe mí yìí tówó tọmọ ó ní bó ti ṣe dáadáa náà ni ó sì máa ń ṣe lọ ọ̀rẹ́ bí ọmọ ìyá òkè àgbà ló wá gùn yí ọlọ́run ọba oníjọ́ jábọ́ láéláé. Aládùnní Àtinúkẹ́ o orógbó ló ní kó gbòòbí ló ní kó bí kú dànù sí igbó rere ìwọ lọmọ wọn nígbò mọ̀ rẹ̀ ọmọ atapẹ́tẹ́ inú omi gegele lódò sànyà. Agbórákòrò ní tìgbín mo ní kó gbó kó tọ́ kó fọwọ́ páwú kó fèrègì jobi lọ́lá Olódùmarè ọba ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ọlọ́run ọba oníjọ́ pa ọ́ lẹ́kún ọ̀nà gbogbo tó gbé ń gbà rówó Àtinúkẹ́ Bello ọlọ́run ọba oníjì ó dí mọ́ òkè òkè ló mọ̀ lọ láyé ìwà ọmọọmọ nírẹ̀lẹ̀ ìwà ọmọọmọ nírẹ̀lẹ̀ ó sì mọ̀ ga ni. Àdùnní o bí tí ẹ bá ń já mo ní ọmọ mi kankan ọmọ ṣàfira Fọlákẹ́mi ló rán mi wá wọ́n pé bó ti sọdún eléyìí wa ò ní fọdún eléyìí ṣàṣemọ́ olóhùn ó mọ rí ọwọ́ bí ìran ni kó gbó kó tọ́ fọwọ́ páwú kó pọ̀ láàárọ̀ rẹpẹtẹ.